èyí lọ̀rọ̀ tọmọ ọ̀dọ̀ àgbà sọ lọ́sẹ̀ yìí. Sunday Igboho Ta-Ni-Ọlọrun ǹjẹ́ Yorùbá ṣe é jà fún bí? Òṣèlú tí à ń ṣe ní Nàìjíríà yìí kò bá Yorùbá mu nítorí àwọn èèyàn kéèyàn àárín wa ló pọ̀ nínú àwọn tí wọ́n ń ṣe é. Àwọn jàǹdùkú àárín wa ni wọ́n. Àwọn tí wọ́n ti mọ̀ páwọn ò lè ṣàṣelà nídìí iṣẹ́ àwọn tí àwọn kọ́ tàbí nídìí okòwò táwọn ń ṣe. Àwọn tọ́pọlọ wọn ò gbé àròjinlẹ̀. Àwọn tí ìfẹ́ owó àti ìmọ̀tara ẹni nìkan ti dàpọ̀ mọ́ ẹ̀jẹ̀ wọn. Àwọn tí kò sẹ́ni tí wọn ò lè tà láti rówó tàbí láti gbapò. Àwọn ló pọ̀ jù nínú àwọn ọmọ Yorùbá olóṣèlú. Bẹ́ẹ̀ gbogbo ìwà wọ̀nyí pátá ló lòdì síwà ọmọlúàbí tó jẹ́ ohun tí wọ́n ń pè ní Yorùbá gan-an. Èyí ni ọ̀pọ̀ àwọn tí wọ́n bá mọ ìwọ̀n ara wọn, àwọn tí wọ́n fẹ́ àpọ́nlé fún ara wọn, kì í ṣe darapọ̀ mọ́ àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ṣòṣèlú torí wọ́n mọ̀ pé wọ́n á fi ẹrẹ̀ yí àwọn lára ni. Tí wọ́n bá fi ẹrẹ̀ yí wọn lára tán, tí kò bá ran onítọ̀hún, wọ́n á bà á lórúkọ jẹ́ kanlẹ̀ tàbí kí wọ́n dí gbogbo ọ̀nà tó ti ń rí jẹ àbí kí wọ́n kúkú wá bí wọ́n á ṣe rán sọ́run. Ohun tó ṣe ṣòro fún ẹnìkan láti jà fún Yorùbá nìyí o. Nítorí àwọn tí wọ́n wà nípò agbára ìjọba kì í ṣe ọ̀rẹ́ Yorùbá. Ọ̀tá ilé ni wọ́n. Ohun tí wọ́n fẹ́ jẹ nìkan ló sún wọn débẹ̀. Kì í ṣe láti ṣoore fẹ́nìkan. Tí ẹ bá dá ẹgbẹ́ kan sílẹ̀ tàbí àjọ kan tó jẹ́ láti ṣoore sílẹ̀ Yorùbá, tí ẹgbẹ́ náà bá ń lọ déédéé, òṣèlú kò tí ì bẹ̀rẹ̀ ni o. Tóṣèlú bá bẹ̀rẹ̀, bẹ́gbẹ́ náà ò bá fọ́, ràbàràbà kọlù ú. Nítorí gbogbo àwọn tẹ́ ẹ jọ ń ṣe tí ẹ ti rò pé wọ́n nífẹ̀ẹ́ Yorùbá ni wọ́n ṣe wà níbẹ̀, kí á ní wọ́n á fọ́nká tí wọ́n á bá àwọn olóṣèlú lọ. Bó o bá sì rí wọn tó o sọ fún wọn pé ebi ló ń pa wọ́n, wọ́n á bá ẹ jà. Wọ́n á ní ọ̀nà láti gba agbára àti ipò ìjọba fún Yorùbá làwọn ń ṣe. Irọ́ ni o. Agbára àti ipò téèyàn bá ń wá tó sọ ìwà ọmọlúàbí nù, tó sọ gbogbo ohun tí Yorùbá dúró lé lórí nù, ìyẹn kì í ṣe agbára fún Yorùbá. Agbára fún ìjẹkújẹ tara wọn nìkan ni. Ohun tọ́pọ̀ àwọn èèyàn yìí ń ṣe nìyẹn. Àdàbà kò wá oúnjẹ sọ fún òrófó. Ohun tí kálukú fẹ́ jẹ ló ń wá kiri. Ọ̀rọ̀ àwọn méjì kan ni mo rò débẹ̀. Ọ̀rọ̀ Sunday Igboho tí wọ́n fi odindi ọdún méjì lé ẹ̀mí ẹ̀ kiri, tí wọ́n ba iṣẹ́ àti ọ̀nà ẹ̀ jẹ́, tí wọ́n múra láti pa á sọ́run nítorí pé ó ń jà fún Yorùbá. Àti ọ̀rọ̀ ọmọ kékeré tí wọ́n ń pè ní Ta-Ni-Ọlọrun tó dojúkọ àwọn alọ́nilọ́wọ́gbà, àwọn tí wọ́n ń forúkọ Ọlọ́run àti tẹ̀sìn ìbojú hùwà àbàjẹ́ nílùú Ìlọrin. Nígbà tí mo gbọ́ròyìn pé wọ́n ti fi Sunday Igboho sílẹ̀, pé ìjọba Benin ti ní kó máa bá tiẹ̀ lọ, inú mi dùn lẹ́gbẹ̀ẹ́ kan, ó sì tún bàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ kejì. Inú mi dùn nítorí mo ní ọmọ ọlọ́mọ bọ́ nínú àhámọ́ nìyí. Á tiẹ̀ lè lọ bá tọmọ tìyàwó ẹ̀. Bó bá sì padà sí Nàìjíríà, á lè tún iṣẹ́ àti okòwò ẹ̀ ṣe. Ayé á sì padà dá bó ti ń ṣe nǹkan ẹ̀ tẹ́lẹ̀. Ṣùgbọ́n inú mi bàjẹ́ lọ́nà kejì pé Yorùbá ti tún sọ ọ̀kan nínú àwọn ọmọ tí ìbá wúlò fún wa nù. A ti fi òṣèlú, ìmọ̀tara ẹni nìkan, owú àti ìlara lé òun náà sẹ́gbẹ̀ẹ́ kan. Nítorí látàsìkò yìí lọ, gbogbo ohun tó bá fẹ́ ṣe fún Yorùbá pẹ̀lú inú fu àyàfu ni. Pẹ̀lú ìfura lẹ́gbẹ̀ẹ́ kan, ìbẹ̀rù lẹ́gbẹ̀ẹ́ kejì ló fi máa ṣe é. Kò tilẹ̀ ní bá wọn dá sómìí rárá. Bí òun fúnra ẹ̀ kò kìlọ̀ fúnra ẹ̀, àwọn ẹbí àtàwọn ọ̀rẹ́ á kìlọ̀ fún un pé nígbà tó burú tán òun nìkan ló kù. Kó má sọ àwọn di opó, kó má sọ àwọn di ọmọ òrukàn, kó sì má sọ ara ẹ̀ di àbíkú àgbà sáwọn lọ́rùn. Àbí ta ló lè ṣe tí wọn ò ní kìlọ̀ fún? Bẹ́ẹ̀ tó bá ṣe pé nígbà tọ́rọ̀ náà le, tí àwọn tó ń pera wọn lálágbára ilẹ̀ Yorùbá bá pahùn pọ̀, táwọn ọba tí wọ́n fi gbogbo ọjọ́ kù fìrìfìrì lọ́nà Àbújá, tí wọ́n ní kò sí báwọn ò ti jẹ́, àtàwọn olóṣèlú ọ̀ràn tí wọ́n máa ń wá fi ọlọ́pàá àti mọ́tò aláriwo halẹ̀ mọ́ wa nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n tó jẹ́ tí wọ́n bá dé Àbújá, wọ́n á wọ̀ṣin bí ọbẹ̀ páànù. Bó bá jẹ́ gbogbo àwọn wọ̀nyí dìde ni, tí wọ́n jà fún Ìgbòho lóòótọ́, tí wọ́n jà fún un nítorí ìfẹ́ Yorùbá, bí òun bá tilẹ̀ fẹ́ sá, tí kò fẹ́ jà nítorí Yorùbá mọ́, àwọn ẹbí ẹ̀ tí wọ́n bá rí báwọn ọmọ Yorùbá ti ṣe nígbà tí nǹkan le, àwọn náà wọ́n máa sọ fún un pé kò gbọdọ̀ sá lógun.
ṣùgbọ́n nígbà tógun le ta ni Ìgbòho rí? Àfàwọn tí wọ́n á yọ́ lọ síbi tó wà lóru tí wọ́n á ní Buhari àtàwọn èèyàn gbọ́dọ̀ rá wọn, àfàwọn tó ń lọ bá a nítorí àti gbowó lọ́wọ́ ẹ̀, àtàwọn tí wọ́n dá ẹgbẹ́ sílẹ̀ nítorí àti máa forúkọ ẹ̀ jẹun. Nígbà tí gbogbo wọn sì ṣe ohun tí wọ́n fẹ́ ṣe tán, wọ́n jù ú sílẹ̀ kó máa yanjú ara ẹ̀, wọ́n pa á tì ní. Àwọn tí wọ́n ń pe ara wọn ní òpómúléró ẹgbẹ́ Yorùbá, wọ́n fi í sílẹ̀, wọn ò ràn án lọ́wọ́. Kódà níṣe làwọn míì ń bú u pé nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ kò wá sọ fáwọn. Ọmọ yìí lo ọdún méjì ní Benin láìsí ohun tó ṣe é tọ́ka sí pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tàbí àwọn olóṣèlú wá ṣe sí i. Ìbẹ̀rù ò jẹ́, ìjẹkújẹ wọn kò jẹ́ kí wọ́n lè ṣe ohun tó máa bí Buhari nínú. Ìlara ò jẹ́ nítorí níṣe làwọn míì ń rò pé àwọn ló yẹ kí àwọn bá wọn lé Fúlàní lọ lókè Ògùn. Bẹ́ẹ̀ látìgbà tí wọ́n ti Ìgbòho kúrò nílùú, a ò lè sọ pé ohun tí wọ́n ṣe nìyí, wọ́n kàn ń fi ọmọ náà sílẹ̀ fún yàjẹ́ ni. Ọ̀rọ̀ náà burú débi pé nínú àwọn tí wọ́n dá ẹgbẹ́ sílẹ̀ tí wọ́n ti Ìgbòho débi tó wà fi í sílẹ̀, ó sá kúrò ní Benin, ó padà wá sí Nàìjíríà, ó dá ẹgbẹ́ jẹun kan sílẹ̀, kò sì ríbi tó lè kọ́kọ́ gbà ju ọ̀dọ̀ Bọ́lá nílé ìjọba. Níbẹ̀ ló ti ń ba orúkọ Bánjí Akíntóyè àti tìgbòho jẹ́, tó ń sọ̀sọkúsọ nítorí ìjẹkújẹ àti ìlàkàkà láti rí nǹkan gbà lọ́wọ́ àwọn tó ń ṣèjọba. Bí irú wọn bá sì dúró, wọn á láwọn ń jà fún Yorùbá, Yorùbá làwọn. Àwọn ọ̀dàlẹ̀ tó yẹ kí wọ́n fi bọ̀gùn tó bá jẹ́ ayé àwọn baba ńlá wa la wà ní. Àwọn ṣòkèṣodò bẹ́ẹ̀ yẹn ni wọ́n pọ̀ jù tí wọ́n yí Ìgbòho ká, wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀, wọ́n ń forúkọ ẹ̀ gbowó. Ìgbà tó sì jọ pé kò sówó bẹ́ẹ̀ mọ́, wọ́n sáré padà wá sọ́dọ̀ Bọ́lá, wọ́n láwọn lọ́rọ̀ pàtàkì láti sọ fún un, nítorí pé àwọn àgbààgbà tí wọ́n láwọn ń jà fún Yorùbá kì í dá sírú ọ̀rọ̀ báyìí. Làwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́ báyìí ṣe máa ń ríbi wọlé sáwọn tó bá fẹ́ jà fún Yorùbá lára, tí wọn ò sì ní padà sẹ́yìn àfi tí wọ́n bá ba nǹkan jẹ́ pátá. Ìgbòho ti gbòmìnira ẹ̀, ṣùgbọ́n irú ìjà wo ló kù tó fẹ́ jà fún Yorùbá? Tàbí àwọn wo ló máa tẹ̀lé tó bá tún jáde bí irú àwọn tó tẹ̀lé lọ́jọ́sí nígbà tọ́rọ̀ yìí kọ́kọ́ ṣẹlẹ̀? Ogun àwọn Fúlàní náà ni kò tíì tán nílẹ̀ Yorùbá títí dòní yìí o. Àwọn olóṣèlú tí wọ́n ń ṣèjọba, tí wọ́n ń forí dólẹ̀, tí wọ́n ń fẹsẹ̀ halẹ̀ pé àwọn á dòkun àwọn á dọ̀sà, ojú wọn ló ṣe báyìí táwọn ajínigbé fi fẹ́ sọ ilẹ̀ Yorùbá di ọ̀kan nínú àwọn ibùdó wọn. Bẹ́ẹ̀ bí Ìgbòho bá wà láàyè ẹ̀, tá a rírú ẹ̀ ní ìpínlẹ̀ Yorùbá kọ̀ọ̀kan, kò sẹ́ni tó máa báwọn Fúlàní ajínigbé tàbí àwọn èèyàn tiwa tí wọ́n ń fi Fúlàní parọ́ ṣèbàjẹ́ sọ̀rọ̀ tí wọ́n fi máa wábòmíì lọ. Ṣùgbọ́n Yorùbá ti sọrú àǹfààní bẹ́ẹ̀ nù, àti gba àwọn arúgún tí wọ́n ń pera wọn lólóṣèlú láàyè láti fà wá sẹ́yìn nígbà tó yẹ kí gbogbo wa dìde ṣe ọkàn akin, tí a sì rí ọmọdé kan tó múra láti fàyà dí i. Kò sóhun tèmi lè ṣe ju kí n kọ́mọ wa náà káàbọ̀ lọ, kí n sì gbàdúrà pé Ọlọ́run á dá gbogbo nǹkan ẹ̀ dáadáa tó lọ padà fún un. Ọ̀rọ̀ ọmọ Ta-Ni-Ọlọrun ló wà nílẹ̀ yìí, àfi bí ẹni pé kò sí Yorùbá nílọrin rárá, tó jẹ́ gbogbo wọn ti di Fúlàní. Àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ èèyàn gidi nílọrin, àwọn ọmọ ìran Àfọ̀njá àtàwọn ìran ńláńlá míì, wọ́n sì wà nílọrin. Ìbẹ̀rù ohun tí wọ́n ń rò pé ẹ má yà á fáwọn ṣe ò jẹ́ kí wọ́n sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ẹ̀kú ló bu ìfẹ́gún, béégún bá bá a gọ̀ sílẹ̀ kòròfó ni. Ọba kan kò jẹ́ kinní kan bí kò bá sáwọn èèyàn tó yí i ká. Nínú àwọn tí wọ́n sì dáàbò àti àpọ́nlé bu ẹmáyà làwọn Yorùbá àlọrin. Nígbà tí ìyà bá ń jẹ Yorùbá kan, tí ìrẹ́jẹ wà níwájú wọn, tí gbogbo Yorùbá àlọrin sì ń wò ó, nígbà wo wá ni ìyà náà ò ní kárí gbogbo wọn? Bí Yorùbá àlọrin bá fẹ́ gba ara wọn lọ́wọ́ àwọn amúnisìn, àwọn arẹ́nijẹ fi hàn ni, ṣe bí irú nǹkan kéékèèké báyìí náà ni. Ṣé àwọn Yorùbá olówó àti ọlọ́lá àlọrin kò rí i pé wọ́n ń fìyà jẹ Ta-Ni-Ọlọrun yìí ni? Bí àwọn ò bá sì lè ṣe kinní kan, kí làwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ń ṣe o? Ọ̀sẹ̀ tó ń bọ̀ ni màá tó lè parí ọ̀rọ̀ yìí.